Eniola Badmus TV Entertainment with our gentlemen of the family of Lagos State, Dr. Fabian Zat, the head of service of Lagos State, Alhaji Akin Oyedepola, the deputy speaker of Lagos State, my dear brother, Basu Eshinoku. Baba,
ẹgbẹ̀rẹ̀ tó lọ ránṣẹ́ ìwà pọ́líkẹ́ tó sì ní káṣà tó àfòyí ó bá wọ̀ pẹ́ yẹn kí sí ìyá ìlàpá orúkọ àwọn ọmọnira oyàgbà princess wọn ni princess ẹgbẹ̀rọ̀mọ́ta princess ẹgbẹ̀rọ̀mọ́ta bàbá wa ẹgbẹ̀rẹ̀ tó lọ jẹ́ ẹ̀kọ́ fún kábíyèsí àwọn tó ti bá ṣe special prayer fún mi. Oya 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 ẹyẹ náà tó o. Oya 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 wọ́n ti gbogbo àwọn ọgbà
lẹ́yìn tó bá ti kó lọ́jọ́ gbogbo àwọn ọba wàá bọ́ sọ́dọ̀ àwọn bàbá wa. Ṣé welcome lórí fún àkókò lẹ́yìn yẹn àwọn akí òde èèyàn pàtàkì láti ìbàdàn ẹ̀sùn ọ̀bàmà tí pẹ́kútìtọ̀ kọ̀ wá kí ni ẹni pé wọ́n ti kú onínú bíbá yìí pé ìmọ̀ ẹgbẹ́ mi wà important ẹni tó bá kí gbogbo èèyàn tó ọ̀dọ́ mi ní pẹ́kútìtọ̀ kọ̀ wá padà sí gbogbo ọ̀dọ́ mi ní pẹ́kútìtọ̀ kọ̀ wá padà sí ó sọ pé ilé tó bá àìsàn àìsàn. Mo sọ fún yín pé ọ̀dọ̀ mi ní lẹ́nu tí ọkọ̀ máa padà sí ẹ̀rọ sà. Thank you sir. Ìgbẹ́jọ́ ìgbẹ́ ẹ̀rọ ní ẹ̀sìn. Thank you very much. Thank you. Ààrẹ ìdí sí ti kẹ́ ẹ̀ kò sẹ́ni tí ó máa gbé ewu òkú bàbá wa lórí bàbá tó onímọ̀ bàbá tí wọ́n ti lọ sí ibi tí àwọn bàbá wọn wọ́n ti lọ darapọ̀ mọ́ wọn ìwọ́n lọ sí wọn máa mọ́ ìpé ìwọ́n náà máa dàgbà wà dárúkọ́ wọn ju bàbá lọ wọ́n mi fún ọlọ́run ní àtẹwọ́pọ̀ tó ṣe bàbá wọn nínú ayé òkú tó ti wọn bí àlejò ní ayé àtàlàfíà. Kò sẹ́ni tí ó máa mú bí lónìí tó máa ní bí a ṣe ń jẹ bí a ṣe ń mu tí kú òní mo ní tàn kú láyé. Ìlànà ìtàlẹ̀ tó máa tó fi bẹ́ẹ̀rẹ̀ ayé omi tí ò ní pẹ́ pé báwo lọ tí máa ṣe bẹ́ẹ̀rẹ̀ ẹ̀mí. Ẹ ti fẹ́ bí àìmọ́ olùṣègùn onímọ̀ pé ẹ̀kú ohun ìmúlé mẹ́rìnsà àti gbogbo àwọn ọmọ èkó àti gbogbo àwọn ará èkó ẹjọ́ tó bá àwọn ọmọ èkó tó bá wà ń gbé ẹjọ́ fúnra wọn ní àtẹwọ́dá àdá ìbàdàn ìlú ti wá. Thank you very much, Mr. DJ. Ladies and gentlemen, we have our PD in our midst. DJ okay, thank you very much. Did you shop up? That way, go around people, especially the Tomara Sibado. I said, sir, on my profile, I'm going to go to the market, I'm going to go to the market, I said that we have about
àgbà máa ń ṣe káàbíyèsí fún àwọn náà o. Thank you very much, Mr. Rigi. We have his royal majesty Ọba Azeez Oriyomi, àwọn náà wà ní àárín wa ní ọ̀sán yìí nírọ̀lẹ́ yìí. Afis Oriyomi, o fi àfẹ́ kí wọ́n kú àbọ̀. Nítorí àkókò ẹgbẹ́ lábínú. Wọ́n ní kí n fi àfẹ́ kí tó mọ̀ pé nígbà tí mo pe bàbá wa òfúré ti ìlú ìgbésùn kíná ìṣòro májèṣì ọba dọ́tọ̀ Alani ẹ bá ṣe káàbíyèsí fún ọ. Ẹ̀jẹ̀ sáà bẹ́ẹ̀ ni mo fẹ́ pé kí bàbá wa ìṣòro májèṣì ọba dọ́tọ̀ Kọ̀fí Adégbòyega aláwọ̀ ti ìlú Mọ̀rẹ́ ẹ bá ṣe káàbíyèsí o. Ọ̀rọ̀ pípẹ́rẹ́ ló ṣe lébi lórí nínú ọ̀nà yìí. Olóyún yóò pe ọmọ tẹ́lẹ̀kà gbèdìdé látòrí àkìtì ọ̀rọ̀ tókò pẹ̀lú àwọn ọba ládé. Ó ní kí èsì ìwọ yóò sì máa mú ọmú àwọn ọyọ ọba. Inú mi kún lórí. Lẹ́sìn tẹ́tí máa wá iṣẹ́ májèṣì. Bàbá wa ọba Fíì Oríyomi Shitu Adéyẹmí Shitu ẹ bá sọ káàbíyèsí o. Àwọn ni olú ti ìlú Bàṣá ìjẹ́gun ẹgbà ẹgbà mi ṣe káàbíyèsí o. Ẹ ṣe sá. Mo kí gbogbo people, my name is Eniola Badmus, and of course I'm using this medium to remind you guys to please subscribe to Eniola Badmus TV on YouTube, so you can get to what different trending news, you can get to what different entertainment updates, and of course all the news going all around the world. Guys, do not forget to turn on your notification so you can get to watch all of our content. Thank you so much, guys. And Eniola Badmus TV, entertainment without bounds.